ní o. Èmi Ashabi àdé mo ti bá ń fọwọ́ hàn bá ní. Desmond Olúwafẹ́ràn mi ní sànjọ́ òbílò ní o. Èrò kẹ́ẹ̀tù yáyá kẹ́ẹ̀tù yáyá. Kẹ́ẹ̀tù yáyá kẹ́ẹ̀tù yáyá kẹ́wọ́ bá mi sí o. Olúwafẹ́ràn mi o. Mi pé ọmọ kan bí ẹgbàágbèje ló kúkú sí ni ọjà rẹ ni. Mo pé bó ti pọ́dún kan lọ́jọ́ ìní ń bí. Mo pé àlékún ìmọ̀ mo níwà báwọn pẹ́ láyé ó mo ní báwọn fọjọ́ ọlọ́jọ́ lọ ní tirẹ̀ ni ó jàre. Mo ní wàá dàgbà wàá dògbó nílé ayé wàá dàgbà wàá dògbó nílé ayé. Mo pé òun mà ní báwọn kúkú òjijì lórúkọ Ọlọ́run ọba ni. Àwọn òbí rẹ yóò jèrè rẹ ìwọ náà ó sì jèrè ara rẹ lórúkọ Ọlọ́run ọba. Ó mà ní báwọn dẹni àwáká mo ní báwọn ní oníbáwọn dẹni àwátì. Mo ní wàá pẹ́ nílé ayé ń bí. Mo ní ó mà ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Mo láìsàn ó mà ní ṣe hàn bó bá ṣe wá pẹ́ láyé tó. Ó mà ní báwọn sọdún ìbànújẹ́ nínú ayé ń bí. Mi pé Àkànní Akewi gangan ló ní ń bọ̀ délé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ ní ó jàre. Mi pé ìwọ ní Ìbàdàn nílé Olúyọ̀lé o. Ìbàdàn nílé Olúyọ̀lé ó máa jòrò sùn. Ẹ̀yin Ìbàdàn ní báwọn sọ̀rọ̀ ìran ní lọ sógun ìjà gbogbo níjà gbogbo Ìbàdàn. Mi pé wọ́n ló máa gbọ́ sásá mọ́sásó túnjẹ́. Mi pé wọ́n ló máa gbọ́ yáyà mọ́mọ́ ìyá. Àgbò dúdú ni bàbá yín fi ń bológun. Ewéré dúdú ni bàbá yín fi ń bọ̀ Sàbàrí. Níjọba díjọ́ ìjẹ́jẹ́jọ́ ránṣẹ́ pọ̀ Sàbàrí ń bá díjọ́ eré ìjájọ́ ránṣẹ́ pológun. Màrí màkógun Ìbàdàn ìlú Òjò ìlú Ọ̀jàyí ìlú Ògúnmọ́lá ìlú Ìbíkúnlẹ̀ Ológbòdo kẹrin lójú ogun òun kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá jogún náà bá bẹ́ẹ̀ lò mí lọ ni. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó ó sáré. Mi pé ìwọ lọ́mọ olúfimọ́ jẹ sọ bóyá kéèyàn máa rí kéèyàn gbọ́ngàn. Mi bá wọn lọ sórí kéèlé àwọn bàbá tẹ̀yìn. Mo gbé ọpẹ́ láyé òun. Mo gbé ògbógbó olú gbogbo tìrìgbó. Mo gbé ògbógbó olú gbogbo tìrìgbò. Àìkí gbogbo ẹ lórí ìtẹ́ pírípírí lòlógójì. Happy birthday to you Desmond Olúwafẹ́ràn mi. Happy birthday to you